là ça y pe ele je okay ele je ami lati odo olorun ba leke ola ti ki o sinu agbara enikankan to y pe o je agbara olorun oruko olorun ni to y pe ko se en to le ko ti be afi olorun ba leke ola lo gba lero pelu re to si je ko je o fe ko je idaya fun gugu awa ta wa lori ile in ta wa eyan fe nu wi to y pe awon eyan o believe in na olorun ba leke ola gbe jale lataragi oruko olorun ni ko si enikankan to gboro je oruko yi leyin olorun ba leke ola oba aleke ola na lo gba lero pelu n to gbe kale to si fe ko je ki idaya to pe o fe ko rinle ko da lo nu en to ti mo tele tele o fe ko rinle pe o na lọlọrun en ti o ti mo tele o tun fe ko rinle lemi re pe olọrun na lọlọrun un leleda wa a leleda mi leyin re en to ba nse un loju o ma se en ti o ba ti ma se na o ni oje o se ko se en to da wa olọrun ni o da wa odo re lati pada si ka ni gbagbo ododo si ka tun gba latara n to lọrun iba aleke ola se to pe igi igi olorun ba aleke la mu iyanu wa latara re ka wa gba lenu ka gba latara an tolorun ba aleke ola se ka mo pe ko se en to le se leyin afi olorun ba aleke ola gbogbo arisami ta ri in ta fojuri ka mo pe olorun lo ba aleke ola lo se in ta fojuri ka mo pe olorun ba aleke ola lo se ka wa gbo olorun gbo latara nwan ba ta ri gan ka mo pe ile je ami latoro olorun ko se en to lo ko sibe ju olorun ba aleke ola lo o mu jade lati fi se wa si fun gbogbo eyan ta nbe lori ile na ni olorun mo sa gba in ta ba so yin Olorun si ranrun fun wa la haula wala quwwata illa billah afa ejo e ma ti lo ejo se eso kini ko le kan ni idaya ejo kini itumo idaya yen idaya ni imana idaya ni imana te pe olorun ma fi sori emi eyan lati je pe ka mo pe okan soso ni olorun idaya ni imana lati odo olorun te pe olorun ni ma jogun efe to ba fe awa to lon jogun efun olorun mo si wa lona awon to wa loju ona pe won si pe nkan mi na olorun na olorun ba fun ani idaya ba wa si ye mi won ki won gba pe okan soso lolorun tori pe awon se to olorun ma se leleyi e pe nta di foju ni nani e afa je o ti e wa ninu akole wi pe to ba ya igi ati nkan ti o le soro ni o ma wa gboruko olorun jade abi ero se ko se pe won le fo pele abi ki le ro afa ara ori be reason ni pe ngba awon omo niyan ti se wa si orisirisi tawon ti npepe kodi awon jama wa te pe ma pepe ge la ilaha illallah ti ma salaye e fun wa lotun losi e wo in to ti sele gan ri ta ti fe ti gbona ri nbe te te pe e die o nso fun e pe e ma kirun ai ma ye omo niyan lo ti se lei olorun tun wa ngbenu awon daba lati ma fi soro pe e ma kirun e ma kirun iru e ni mujise lei to ti jare na la je ka sale mo pe olorun okan soso lolorun ko lorogun ko bi ma enikan obi ka ma be nikan kan ka ma bo olorun wa kegbe ninu ijoba re e seun sir ejo eje le ba tumo ohun ti o ho stone ni ara igi gangan ni won ba tin be lodo mi nu ma itumo e ni pe allah leleyi allah ni alif lam ati haw pe allah olorun ba o ko olorun ni gbogbo nkan yoku e mo muhammad rasul allah yen o ko olorun te nikan ko gboro ba je ni o ko olorun ni allah ka pe jami uni atawon oruko iku to fin royin ara re sifa ni allah to ko yi oruko olorun to pe olorun nikan ni ma je illa allah o tun so pe illa ayafi allah o na tun ni allah o na tun je be allah oruko olorun ni o na to wa ni pe illa allah allah na ni ele to wa nbe bi bayi o da pe huwa allah ni huwa o ni ohun o tun lo pe aropo oruko huwa allah o na tun ni allah allah so itumo nti o nbe nbe nu ben ben je ki wa ni pataki eleyi fe se fun awon muslimi ati awon ti kin se muslimi pataki e ni pe o n fi rinle fun age bi n ta so siwaju na ni pe awa ta je muslimi ka ma se ye meji ko fe ki ye meji o wa nu gbagbo wa ko fe ki ye meji ko wa nu gba o ko eleyi ko fi rinle fa wa pe oju ona la wa alhamdulillah ko fe ki ye meji o wa nu gbagbo wa en ti o wa ti je muslim eleyi na to n je waasi te pe awon afa ti n so lori sisi o n je waasi fo na pe ko mo pe gbogbo n ta n pe ni anabi isa alayhi salatu wassalam agbagbo awa ta je muslim o si je omo maryam omo maryam ni a gbodo pe lọlọrun a fi gbodo wa kegbe ka fi pe ọlọrun ele fi rinle fawon na pe kun o dari pada si bi odo eleda won kun o gba ọlọrun lọlọrun kun o si ma josin fun ni lana ti ọlọrun fi ran anabi musa alayhi salatu anabi isa gan o so fun won kọlọ masa je ki ele je idaya fun ana ko je imana fun wa amen ejo bi ta wa yi ki loruko bi ta wa yi oruko bi ta wa yi ni ati pe nilu wo ni igi wa
ilu Ibadan ni Ibadan ibi ta wa Kukumada ni Ogunbade ni oruko adugbo ta wa Sohun 1 Kukumada Sohun 1 labe local government o egbeda local government egbeda local government to adupe lodun la ki eyan fa wa Olorun ki o wa laanu e ko ma je ki eleyi je un ti o tu si opolopo wa lona amen eh seun pupo eleyi tumo si pe islam ni ona ben ah ofirin le ni ofirin le gan mi o gboro ti lo mo eh ke ma ko da ke nti tin be lodo kaluku ko tun lekun gbagbo wa Olorun fe eleyi dinrin le fun wa ko tun lekun pe en ta ri nka tun wa ri practical eleyi eleyi je practical da pe o tun fi lekun tin be nu emi wa tele Olorun mo sa ma lekun gbagbo wa ngogba amen e seun pupo